Rolling. Ẹ káàsán o. Orúkọ mi ni Alima. Ó wá láti KYC. Wàá bí àwọn òbí ìkọ̀kọ̀ lọ́wọ́ inú rẹ̀ máa nífẹ̀ẹ́ tí ẹ bá lè dá àwọn òbí tí máa bí lọ. Ṣé wà lọ? Ẹ jẹ́ sá kí lórúkọ yìí. Salawu Onikoyi mọ́. Ẹ ṣe. Mo máa láìkí láti bí àwọn òbí ìkọ̀kọ̀ bẹ́ẹ̀ pé mo fẹ́ kí ó máa ṣàǹfààní fún wa. Ìbéèrè alákọ̀ọ́kọ́ ni pé iṣẹ́ tí ẹ̀ ń ṣe báwo ni ẹ ṣe nífẹ̀ẹ́ sí? Iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ tí mo nífẹ̀ẹ́ ni because iṣẹ́ tí mo kọ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi náà ni náà mo dẹ̀ mú dání. Ìfẹ́yàwó mo bímọ mo tọ́ ọmọ ń bẹ̀, so iṣẹ́ tí mo nífẹ̀ẹ́ sí. Tí a fẹ́ bẹ̀rẹ̀ bí ìrètí tí wọ́n bá ní pé wọ́n ṣépè fún owó, báwo ni wọ́n ṣe máa ń bá lọ pé wọ́n ṣépè fún pé báwo ló máa ń ṣẹlẹ̀ ọ̀rọ̀? Bóyá máa ń ṣẹlẹ̀ ni pé tí wọ́n bá ṣépè lé owó tí wọ́n bá fún yàn, nítorí wọn ò lè mọ bówó yẹn ṣe máa rí lọ́wọ́ ẹ̀, kò lè rójútu owó yẹn tó bá fi ṣe nǹkan kan yẹn ò ní lójútu. Tí wọ́n bá ṣépè lówó tí wọ́n bá fún yàn, kò sí nǹkan tẹ́nìyàn máa fowó yẹn ṣe tó máa lálùbáríkà fún, àfi kí yẹn ṣòótọ́ pẹ̀lú ohun tó bá ṣe bí yẹn ṣe jẹ́ yẹn. Ṣé lè sọ ìdí tí ó fi di pé iṣẹ́ ilẹ̀ mú níṣẹ́ títí tẹ́ fi dàgbà tó? Ìdí tí ó fà ni pé iṣẹ́ tó wù mí láti ìgbà tí mo ti wà ní kékeré, àwa méjì làwọn ọ̀dọ́ dá mi nígbà yẹn, ọmọ àbúrò wọn kan wà lọ́dọ̀ wọn, a wà ní kéèké bí ọmọ ọdún 3 sí 4, wọ́n máa ń béèrè ọ̀kálukú pé iṣẹ́ kí ló fẹ́ ṣe. Èkejì mi ní iṣẹ́ àgbẹ̀ ló fẹ́ máa ṣe, ṣótiyé, èmi ní iṣẹ́ ìṣègùn àti iṣẹ́ ọdẹ ni mo fẹ́ máa ṣe. Àdé bàbá mi tún ṣẹ́gun alárìnjó, wọ́n dẹ̀ máa ń pidán kiri, mo dẹ̀ yẹn sẹ́yìn láàyò, òun náà ni mo dẹ̀ mú dání dì sí ọ̀pọ̀lọpọ̀ fíìmù gan ni mo ti ṣe. Bí fíìmù ọba. Ẹ bá wo ayé bàbá Ògúndé mo kópa ń bẹ̀, fíìmù Bello ọmọ òrukàn mo kópa ń bẹ̀, kánákáná tí alúwẹ̀ ṣe tẹ́rọ̀ ń bẹ̀ mo kópa ń bẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ká má ti sọ fídíò kẹsẹ̀tì. Ẹ jọ̀ọ́ ṣé ẹ lè sọ bóyá ìtàn bóyá kékeré nípa àwọn nǹkan yìí tẹ̀ lò àti nǹkan tẹ̀ ń ṣe iṣẹ́ tẹ̀ ń ṣe pàtó yìí, lè sọ àwọn àlọ́ kọ̀ọ̀kan? Mo lè sọ torí pé nígbà kan ọba kan wà tí mo fọkọ bòlú yẹn láṣìírí, ṣótiyé, so àwọn ọba méjì ló wà ń bẹ̀, ṣótiyé, ìkan ọba ò tọ́ sí, ìkan ọba tọ́ sí, èyí tó bá tọ́ sí yẹn wọn ò fún lóyè yẹn, èyí tó bá ò tọ́ sí òun ni wọ́n fún. Ìgbà tó wáyá ó tún wá gbé ìgbésẹ̀ kan, adé òríjínà adé kò dẹ̀ sí ní ọwọ́ yìí tí ọba ò tọ́ sí yẹn, bẹ̀tẹ̀ àwọn ìlú láti gbé ọba yẹn fún. Ìgbà tó wá dérí ọba yẹn tán, ó wá fẹ́ lo capacity ẹ̀ láti gba adé yẹn lọ́wọ́ ẹni tí adé gidi wà. Gbogbo agbára ẹ̀, gbogbo bó ṣe plan fẹ́ nìyẹn láti pa láti ṣe gbogbo ẹ̀ ló já sí pàbó. At last ọba tí adé ò tọ́ sí tó fi èrú gbàbù pín yàn, ó padà ṣubú náà ni. Nígbà tó ṣubú nígbésí ayé ẹ̀ tán, ẹni tó bá yẹn tọ́ sí ló wá padà jọba yẹn nígbẹ̀yìn nígbésí ayé tiẹ̀ bó ṣe rí nìyẹn. Ẹ jọ̀ọ́ bí ó di pé ṣé ó kọ̀ dídì lẹ́yìn rí pé kò tọ́ sí ni àbí kí ló ṣẹlẹ̀ tó fi di pé bí a kò tọ́ sí? Sórí ìdílé méjì tí wọ́n ń jọba yẹn, ìdílé tiwọn ẹni tó fèrú gbàbù pín yàn, ìdílé tiwọn lọ́ba ti gbéṣẹ̀, wọ́n dẹ̀ máa ń tò ní tíyàn bá gbéṣẹ̀ tán ìdílé ọba tá dé gidi wà ní ló kàn, ṣótiyé. So ìgbà tó ń dẹ̀ rí owó ná ju ẹni tí bí lọ, nígbà tí wọ́n dífá ẹni tí bí ní fámú bẹ̀ tí àwọn olóyè ìlú yẹn wọ́n fi èrú gbàbù kún lọ́wọ́ ẹni tí bí mí pé òun ò lówó lọ́wọ́, tí bí dẹ̀ lówó lọ́wọ́, wọ́n gba owó lọ́wọ́ ẹni tí bí, wọ́n gbé ipò tí ò tọ́ sí wọ́n gbé fún. Àmọ́ à class kò padà rípò yẹn ló padà sílò náà ni. Ẹ jọ̀ọ́ ẹ sọ̀rọ̀ lórí pé ó dífá ìjọ kí ló tẹ̀lé bá mi sọ̀rọ̀ lórí ifá yẹn. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀, ẹlẹ́rìí ìpín ọmọ ẹni rẹ̀ ọmọ ẹni rẹ̀ ọmọ sàkàbí àgbọn ará àwàrà ń bí ojúmọ́ rẹ̀ ti mọ́ wálé ayé, ṣótiyé. Ọlá lọ́ba fẹ́ ní láyé ọbí Ifá léèrè, owó lọ fẹ́ ní láyé ọbí Ifá léèrè,
ọmọ ló fẹ́ ní láyé ó bi Ifá léèrè, bó fẹ́ lọ́kọ ó bi Ifá léèrè, bó fẹ́ fẹ́yàwó ó bi Ifá léèrè, bó fẹ́ ra rẹ̀ tó fẹ́ kọ́lé ó bi Ifá léèrè ńlọ fi ní ṣìnà. Ìdí ẹ̀ tá fi gbogbo nǹkan tí yẹn bá fẹ́ ṣe àmọ́ fífá tọ́ àmọ́ fífá ṣe atọ́nà ẹ̀. tó o bá rí mẹ́sẹ̀ ìṣèjọba lẹ́nìí tí wọ́n bá gbé Ifá kalẹ̀ tí Ifá bá mú tó bá dérí ẹ̀ lónìí ìlú yìí máa yàtọ̀. Ṣó ti yé báàrin yẹn bó ṣe jẹ́ nìyẹn. Níbi tí ẹ ti sọ̀rọ̀ pé àwọn méjì ni kí ló dé tí èèyàn bí ẹnikíní ẹ̀yà ọ̀pẹ̀sì lè jọba? Èèyàn kan lè jọba àfẹn tí Ifá bá yàn, tí Ifá ò bá yàn tí wọ́n bá fi jọba láàrin ìlú gbogbo ọdún tó bá lò ń bẹ ìlú yẹn ò ní tòrò, ìlú yẹn máa wà nù páyín kékeré títí tó máa fi lo láìfù ẹ̀ tán. Ó ṣeé ṣe kí ìlú dàrú lórí ẹ̀ kan lè dànù kan fẹ́ tí Ifá mú kan fi jẹ́, ó máa ń wáyé bẹ́ẹ̀, ó ti ṣẹlẹ̀ rí. Ẹ ṣé bàbá. Tí èèyàn bá wà nínú ìdààmú tó wà nínú wàhálà, ṣé Ifá yìí lè jẹ́ ìwọ̀n fẹ́ kó lè ṣàtọ́nà? Atọ́nà gidi ni Ifá. Ṣó ti yé atọ́nà gidi ni Ifá. Òun la fi sọ pé gbogbo tí yóò bá ṣe láyé kó bi Ifá léèrè. Ṣó ti yé àtirẹ́ni tó kọ́lé rí, àtirẹ́ni tó kọ́lé tí ò gbénu léyàn tó fi kú tó sì parí ẹ̀ níjọ́ tó wọ bẹ̀ báyìí náà ló kú bẹ̀. Tó bá bi Ifá léèrè Ifá ó sọ fún pé ibi tó fẹ́ ralẹ̀ sí yàn má ralẹ̀ síbẹ̀, ibi báyìí ni kó ralẹ̀ sí kó kọ́lé rẹ̀ sí. Ṣó ti yé sọrí ẹlòmíì ń bẹ kò yẹ kó máa wọ aṣọ pupa, white ló yẹ kó máa wọ̀, tí bá ń wọ aṣọ pupa tí ò bá bá ẹlẹ́dàá rẹ̀ mu kò lè rọ́nà àbáyọ. Ẹlòmíì wà tó yẹ pé pupa ló yẹ kó máa wọ̀, tí bá ń wọ aṣọ dúdú tí èlò ayé ẹ̀ tán kò lè rọ́nà àbáyọ. Ṣó ti yé ìdí ẹ̀ tí Ifá fi jẹ́ atọ́nà nìyẹn. Ẹ ṣé bàbá, ẹ dúpẹ́ lọ́wọ́ yín pé mi bí náà béèrè lọ́wọ́ yín nìyẹn ń dà. Kò sí wàhálà. Ìbéèrè kan tí ó wù mí kí n béèrè náà ni pé tí a rí ìgbésẹ̀ pé aburú wà ní lára nǹkan ẹ̀yà kí n lo pé owó bóyá ó ṣépè sówó, báwo ni èèyàn ṣe lè mọ̀ pé owó yìí ó jẹ́ owó èpè? Tí èèyàn bá ti kéèyàn tó gba owó yẹn tó bá jẹ́ ẹni tí yóò bá gba owó yẹn, ṣó ti yé ẹ bí mo ṣe wà yín nísìn kí n tó gbowó lọ́ọ̀ rẹ̀ tí n bá fẹ́ ṣe nǹkan fún ẹ máa bi Ifá léèrè kí n gbowó yìí, tí wọ́n bá lówó èpè ni mi ní tẹ́wọ́ gbà. Ṣó ti yé tí wọ́n bá ṣépè lówó tí èèyàn bá nífura yóò mọ̀ tó bá ti mówó yẹn dání báyìí wọ́n mọ̀ bó ṣe jẹ́. Ṣó ti yé so. Ó wá tọ́ sí wò pé kó jẹ́ àwọn tó ń gbọ́ kò mọ́ Fá. Àwọn tí ò mọ̀ tí ò bá mọ Fá àbí òkun náà ni wọ́n mọ̀ rìn, ọ̀nà tó mọ̀ rìn ò ní yé wọn torí pé a ti fẹ̀sìn bà gbogbo nǹkan jẹ́ báyìí. Ṣó ti yé a ti fẹ̀sìn àti bà gbogbo nǹkan jẹ́. Tó bá dẹ̀ wo bí ilé ayé ṣe ń lọ sí wọn rí pé ẹ̀sìn dáa àmọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń sìn kò sóòótọ́ ń bẹ. Ṣó ti yé tó bá rẹ́ni tó bá ń ṣe Fá tó bá ń fẹ́ kìí ṣe yóò máa pọ́n ni, àmì tó bá ṣe pẹ̀lú òótọ́ wọn bá ní wàhálà rẹ̀ ó mọ̀. Díẹ̀ nìyẹn tó jẹ́ pé tí wọ́n bá ṣépè lówó kò lè dọ́dọ̀ ẹni tó ń da Fá, ó bá tẹ̀ sí dọ́dọ̀ ẹ̀ kò ní gbà, kò ṣe jẹ́ nìyẹn. Ẹ tó bá dẹ̀ súnmọ́ Fá Ifá ó ti sọ fún pé wọ́n ó fún ẹ lówó èpè ìgbà báyìí àsìkò báyìí wọ́n ó fún ẹ, kódà Ifá tún lè sọ pé jọ́ báyìí wọ́n ó fún ọ, kódà Ifá lè nígbà tí wọ́n máa jáde níjọ́ yẹn níbi tí ó gbowó yẹn lọ́wọ́ ló bá tán. Ẹ ṣé ní àtìgbà tí ẹ ti ṣe ọ̀rọ̀ tẹ́ ti ń ṣiṣẹ́ tẹ̀ ń ṣe yìí láti kékeré, ṣé lè sọ àwọn experience kéékèèké tẹ́ ti bá pàdé èyí tó mo fẹ́ lẹ́yìn àti tẹ̀ lẹ́yìn lè sọ? Sọrí ìyẹn ilé ayé yìí èèyàn ò lè wà, èèyàn ò lè máa mì, èèyàn ò lè rìn kéré ó mọ́ mi o. Ṣó ti yé ìṣòro tó bá ń lọ bá ní èèyàn máa rí níwọ̀nba á rí, ẹ̀tọ́ bá ti dúró lérí òótọ́ ẹ̀ wàá padà borí ìṣòro yẹn náà ni. Ṣó ti yé èèyàn gbọ́dọ̀ wà, èèyàn gbọ́dọ̀ rí ìṣòro pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ àmọ́ tó bá ti mọ ibi tó ń lọ tó dẹ̀ fọkàn rẹ sọ́dọ̀ lọ wàá borí ìṣòro rẹ. So ẹ̀wọ̀n bá ìṣòro tá a ní Ọlọ́run ní ká borí ẹ̀, so a ṣe bẹ́ẹ̀ ní ìṣòro lọ títí.
nínú iṣẹ́ tẹ̀ tí ṣe yìí kí ni ẹ mọ̀ pé ó dùn yín nínú jù láyé tẹ̀ tí ń ṣiṣẹ́ yìí pé nǹkan tó dùn yín nínú iṣẹ́ tẹ̀ tí ń ṣe láti jọ tínú mi dùn very good tínú mi fi dùn jù ni pé mo ṣe òwe fẹ́yàwó mo dẹ̀ fi bímọ mo dẹ̀ tún tọ́ ọmọ níbẹ̀ mo sì nílé lórí dúpẹ́ lọ́dọ̀ lọ. dúpẹ́ lọ́wọ́ yín máa gbogbo èyí tí mo fi ilẹ̀ dá ọmọdé dúpẹ́ lọ́wọ́ yín gan a máa yin gbàsà ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín. ẹ á dáa fún ọ̀nà o wàá rí bá ti ṣe o wàá rọ̀nà gbígbà o wàá rí jẹ wàá rí mu wàá rí náà wàá rí lóhun táyé òfin pamẹ́sẹ̀ lọ́rùn níbẹ̀ lọ́wọ́ ẹ gbogbo ayé ò ní lù fún ẹ o àdífá fún wòlíì ọ̀sánjọ́ tó lọ́wọ́ bùlù olówó roko olówó ni kó máa bùlù ẹ̀ ń roko ó wá bùlù olówó fi roko ó wá wọn bí mi egún ìyá jẹ́ ń ti nàmùnàmù wọ́n ní kó fowó kan kéjì kó lóko aláwo wọ́n ní kó bọ̀ rí orí pa wọ́n ní kó bọ̀lẹ̀ ilẹ̀ lu wọ́n ní kó bolú bọ̀rọ̀ sírí bọ̀ bábẹ́ ẹ bọ́ ǹjẹ́ kí là ń bọ nífẹ̀ẹ́ ẹnu là ń bọ nífẹ̀ẹ́ ẹnu ayé ò ní pa ẹ́ o ẹnu ayé ò ní pa ẹ́ o ẹnu ayé ò ní pa gbogbo yín o kò ṣe jẹ́ níta wílò ní àròrọ̀ ọmọ tó àbálẹ̀ sùn. ẹ ṣé sá ẹ dúpẹ́ máa ẹ ṣé sá.